ഇലാഹ ഇല്ലല്ലാ മുഹമ്മദ് റസൂലുള്ളാഹി സ്വല്ലല്ലാഹു അലൈഹി വസല്ലം. محمد رسول الله صلى الله عليه وسلم. لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوا من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة
gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá ń bá wa tá ń kọ́ra wa bọ̀ wá pé ká ní ẹ̀nà ẹ̀sùn ọmọta. Ká ní ẹ̀nà ẹ̀sùn ọmọta wà hídàtà. Irú wọn kan náà àti ṣẹ́sí kan náà làwọn èèyàn ń bẹ lára kí wọ́n máa wá ọlọ́run bá káàkiri. Fọba sọ́nbọ́n nàbí yìí náà mo bá ṣírí náà wà mú ziri. Kọ́lọ́mọba kọ́tọ́ á bẹ̀rẹ̀ sí gbé àwọn òjíṣẹ́ dìde tàtàrà tí wọ́n ń tẹ̀léra wọn. Mo bá ṣírí náà kí wọ́n máa fún àwọn èèyàn nírò ìdùnnú tí wọ́n bá ṣe dáadáa tí wọ́n bá sin lọ́hun. Wà mú ziri. Láti máa kìlọ̀ ọ̀yà fún wọn tí wọ́n bá sin lọ́hun. Wọ́n ń zàlá máa ń múlì kìtà bàbẹ̀lẹ̀ hàkì. Wọ́n á sọ tíra kalẹ̀ fún wọn. Gbogbo àwọn òjíṣẹ́ wọ̀nyí tí wọ́n wá bẹ́ẹ̀ bá ti wí pé ìsìláàmù ni gbogbo wọn mú wa. Tí ànẹ́bí wa Muhammad ọmọlẹ́yìn wa parí iṣẹ́ ní àsìkò tiẹ̀. Ní tí ó máa padà wá sáyé nígbàtà bá kúrò tọ́lọ́run bá ti mọ̀ ẹ́ pé bá ayé ò ti padà rí rè á padà bọ́ sínú age of jet. Age of jet ni age of reason age of jet àti burhana mú di ọ̀rọ̀ rẹ wá. Ìdí ọ̀rọ̀ lọ́lọ́run bá ọ̀rọ̀ ló wá fi ṣe mùjíza tànẹ́bì. Ẹgbà tí àwọn mùsùlùmí àkọ́kọ́ tọ́lọ́run tànẹ́bì sọ fún wọn pé àwọn yasir amr bin yasir àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti pé àwọn duafáù ni wọn ọ̀lẹ́ ni wọn wọn lè. Nígbà tí ìsìláàmù tí ànẹ́bì kọ́kọ́ bẹ̀rẹ̀ dáwà rẹ̀. Tí a jẹ wọn tí ànẹ́bì wá sọ pé lam ta'ud hunaka makanan aminan. Ibi yóò ń ṣe bi tí ó lè fọkàn balẹ̀ mọ́. Izhabu ila al-Habasha fa inna biha malikan la yudlamu 'indahu ahad. Ẹ lọ lẹ Abisinia ẹ bá ti débẹ̀ ọba bẹ̀ wọn ṣàbòsí lọ́dọ̀ rẹ̀. Àwọn ará àwọn Kureshi wọn wá rán kíni Khalid bin al-Walid tẹ̀lé wọn. Lọ ìwọ ọ̀rẹ́ ọba niwọ ọ̀rẹ́ ọba abẹ niwọ lọ kó wọn wá ìyá wọn sáǹsá wọn ni. Ẹ̀wà tó dé òun sì mọ̀ pé ọba Abisinia yìí kírísítẹ́nì ni. Tẹ̀tìjáàjù tó ń ṣe pẹ̀lú wọn àwọn ájúmẹ́ǹtì wọn ni pé ẹni yìí tó pẹ̀rẹ́ lánàbì yìí kò dàbí ànẹ́bì isa tiẹ̀. Salatu wa salam. Al-Abrasal kini Al-Akmaha wal-Abrasa wa Al-Masha al-Alma wa Al-Yuhyi al-Mauta. Yaani hadhihi mu'jizatu Isa ta nẹ́bì tiẹ̀ mú wa so bí wọ́n léèrè kí mùjíza tiẹ̀. Yẹ́nà bá ní labuda likulli anbiya likulli nabiyyin min al-mu'jiza fama mu'jizatuhu. Wani al-Qur'an. Qur'an. Khalid ni Qur'an. Iktatabaha al-ummiyyu wa da'aha ala Allah. Aláìmọ̀ kankan ló kàn pé ìjọ kan wọ́n máa kọ́ tó ń da parọ́ mọ́ lọ́hùn wíkọ́ lọ́hùn ló fi ránṣẹ́ sóhun. Ọba Habasha wa ni alimtu anna annallaha anzala ala ru'usi al-sinati al-hawariyin naran yatahaddathuna bi lughati al-alami al-adida.
التي لم تكن لم يكونوا يعرفونها من قبل الله اكبر لو تو ما يبي اوان اوان من يسوع الله فون وان ني او سو كيني فون وان دا بي وان لي سورو pelu ede won a ma gbede fo ede ti won ma tele ti won ba de lu ohun won se ma ri so Allah ki se watawo to ara wataye bi eni ti o gbo ede hausa pambele rara to ba lo le hausa ko si ma ba won so hausa ni eyin won ni ni mujiza to wa fa won me ya nabi isa so pe on fi ede fo Can we have a kalimat? Oh, so you pay Kevin is like a kalimatun. Bolo lassa. So kalimatun on an almojizatul khalida. Don't dare al Quran in this. And as you pay Kosibo Bachi lo over Pada. Oh, Babe. So in tolo nfa nabi nu sallallahu alaihi wasallam so alquran lo anjuwe fun wa lo njuwe olohun fun wa bo olohun ti gbodo ri o sin juwe ba wa nabi to ran sese gbodo ri o wa juwe nabi muhammad fun wa sallallahu alaihi wasallam so da si pe eyun ni musal qadiya musallama ni ko ni nkan ta ntako nu ko se n to le tako yi pe bo ti ri so anabi ni la wa portray lona ti o da la n wi fun yin Allahu alaihi wasallam e pe olorun lo royin e fun wa eni kan o tun ni royin e ba mi so Alhamdulillah mo dupe lodo opolopo eyan Alhamdulillah eh Allah e pe ma eyan send mi ni awon link website orisi to fi han mi pe ah asa eyan ti e gbo mi ye Allah so ta eyan ba gbo mi ye khalas nkan ti mo fe na nu ni Allah akbar e pe e ma je keni kan kan fi boju kan boyin loju Allah akbar Allah gbogbo awon to send mi ni link website link kini gbogbo won mo dupe fun mi o gbogbo yin te send link pata te send si baba wa lati fun oro won leyin adupe lowo yin ba eleyi fi kun argument e tun gba yi e tun gba yi e a se pe ngba mo wa nsi mi ti mo wa nwo mo wa ri pe ah to o ti e ju bayi lo ti mo nwi ni yi e ja farabale Allahu akbar en ta nwi ni yi Allah Allah so se mi mo ye se lo si website ti mo nsare ko si be la abo ti wa nbe la eni kan tun send mi ni link website na le ni da se pe lori albani ta soro e ti mo moro e wa very sir e pe se albani to ni ta se pe gbogbo kaluku yin yi e gba wi pe alimu fil hadis in to ba so ha ha re in to ba ha do afa o do afa re on na lo a wi pe ninu awon tira ko si enikan bo n ba gba tira kan mu in ti o kọkọ wa se nla kai ni pe eyan lo kọ eleyi la ismata o wa mu oro imam shafi fi jeri pe la ismata li ahdin ba'da ar-rasul sallallahu alaihi wasallam so se ni kan to ni immunity allahu akbar le ya nabi sallallahu alaihi wasallam so en ta n wi na ni e wi pe won ni share ni mi o da share ni ama iwo lo wonu oko anu shia ta n so fun yin pe jade kuro nu e kuro nu anu shia lo ni qaida kan al imama
musofun muson binjo qaida imama ipe imamu ogbodo wa so wani al ismatu lil imam immunity gbodo wa fun imamu lati gba tan ba ti bi ni immunity ni ni won so di na pada adi pe ko ma taju sasa ipe imamu awon aima lisna shara shia on ni kan so ni won pe isma fun ipe yo ni immunity na ba pe atawon anabi na so ngba ta ti pe lori awon anabi won wa spread there won je ko kan awon imamu awon aima won so gbogbo alusuna na wa gba pe ah lo to ni isma gbodo wa fa won anabi la na ba ki bonu akida wa okay well isma but isma ta won lo wa fa won imo awon imo won na ni pe awon imo won n ti won ba se won se gbe enikan gbodo fe nu kan won on la wa na wa mu pe awon imamu kan e gbodo fe nu kan won e gbodo so pe se ti won se o da e gbodo so pe ra le bu lara ase won so kin lo pada bo si ni akida shia lo dimu ni akida shia lo dimu so la so fun won wi pe iya kuro nbe tani shia nu emi pelu re nisin ohun ni o ohun ni o mo wa enu awon oro ti mo so won a tako mi elomi n bu mi ah o n bu sabe o n bu kini kan o n bu aburera o n bu gba o n bu awo awon eyan ti mo dupe fun yin pe won fun mi ni link yen jazakumullahu khairan amen awon link yen english ni won fi ko Allahu akbar english o ni won fi ko orisirisi wa wa nu e logba Allahu akbar lawon kan ta nso yi Allahu akbar to se dede ta se pe afi ki eni ti o ta ko se iwo to ntara to nfi di jale to nbe soke lo wo enikan to wa inu enikan to wa send mi message pe ehin emi o tele lana Sheikh Adam pe Sheikh Adam o gba kini gbogun o se kini mo ni ah ngba ti o amu ari pe ah la kaye ba i digid na e ti gan akaye jina so to akaye jina sile gan ti o gboro yi o kan ti won wi yen ko gbo ye o kan ka alfazu ni oni baba so yi pe ana salafiyun ana sufiyun ana sunniyun ana kini kan ana sufiyun ngba ti o te wa wi o ninu tariu dawa lo amuni a opuro tariu dawa ko le yun ni wa tariu dawa ko lo wa inu atharul falsafa wa tasawuf fi masirati ad-da'wa inu tirani lo wa ke wa lo bere ko ba pe gbogbo ntan wi pe ma je salafi ma je sunni ma je shi je muslim tolorun pe e oni baba nta fasi ayakallah za'amuni won lero mi si wi pe ana salafiyun pe salafi ni mi zamu zaamuni won shiro mi si salafi latara iru tira ti baba ko islam taqalidul jahiliya pe ha man ya ju salafi nuni baba ni won shiro mi si salafi okay ana salafiyun ma dama salafiyya ittiba'ul qira'a ittiba'ul kitab was sunna Allahu akbar zaamuni sufiyan won lero mi si pe oni sufi ni mi nititori mo dabo bo awon oni sufi ninu akole mi ami awon oni sufi ni oni su te ba si je oni sufi koni je salafi Allah
wọ́n lè ro omi so ni sufi ni ok ana sufiyun ma dama tasawuf al ikhlas Allahu akbar rahimahullah so jari pe lati fi yun jeri yani baid o jina sira won ko gbo nkan ton ton wiye o kan si tira ni en ta wi nu ni pe to ba ti si tira si opolo e kale on ta wi ni pe to ba ti si tira si opolo e kale ma de opolo re ma golo ma de opolo re ma golo ma yo so nbi ehn en ta wi nu ni ke ta wi ni e o ma janu eyun ni o si janu e o si janu e he so mo fun wa ni link kan bi lana abi jeta lana eh pe link le yun ni gesi ni won fi ko o le pe awon orientalist ni ni won ko ma fe ko lo wo al bidayatu wan nihaya ibn kathir tahqiqu al sheikh abd al qadir arnaout al bidaya wan nihaya li tahqiqu sheikh abd doctor abdai عبد المحسن بن تركي دام الله حياتك الله حياتك ها ها او ابي انت مداركو ني تيرا ني كان لو وا امي فا ما يكو تو اني سين اما تيرا تحقيق ره تو شيني اوني الوا يوني ati al isaba fi tamyiz al sahaba mosen turkina o seyun sir alam al nubala tahqiq arnaout again shaib arnaout lawo yun so sabe kan tin ba fenugun ti won wi pe mo fenugun lo wo chira ta'wil ta'wilul hadith mukhtalaf al hadith ta'wil mukhtalaf al hadith ti bon kote ba se odi melo odi mere mere ejen fun won ni kan si e to gba kan si on ni ke gba kan si ko pe marun ko gba kan se khams qawaidul islam o ko esin wa do ba ni ko marun les islam lawo adwaun ala sunnati al muhammadiyya lid doktor le docteur mahmoud aburaya ko lo wo yun ni to ba lo wo ko a wo man huwa ko fun tarifu aburira ko fun tarifu awon kini en to ba ba nbe ye kifika kis ala zali bo ti lati baba wa daruko lo ye gbogbo opata to ba ti wa wo tan ya gbagbo re lori facebook bo ti mo nko al bidawa ni haya ni ibn kathir ti mohsen turkise tahqiq e eyun ni na nigba to nse tarifu man huwa abu huraira emi ko mo fe nu gun anybody oro mimo leleyi oro haqaiqu leleyi e won fe nu gun sabi won fe nu gun fe nu gun tani ke mo pe
àwọn orúkọ tó bá bá ń bẹ̀ nígbà tí wọ́n bá ń ṣe tàrífù rẹ̀ láwọn tí láti mo dárúkọ yìí bẹ́mi ni mo kọ́ ni báwọn àfọ́ mímọ̀ ni wọ́n kọ́ ni in tó bá bá ń bẹ̀ yẹ kì fi ìka kà kí sàlẹ̀ abẹ́ ẹnìkan sẹ́ndì mi ní link kan lánàá http abikinlẹ̀ www.quran-islam.org/article slash articles in to ba bambe mara to ba tun bambe una mara in kan to ba bambe to ba bambe o ye ko le to so awon nkan won yi o ti wa lori ategun ti won ti se basu lo repete lori e bọ̀ ṣùgbà tí wàhálà wa pọ̀ tá ń ba ayé jẹ́ tá ń ba ìlú jẹ́ la fi ní pé àwọn nǹkan tí a fi ń bo àwọn èèyàn lójú yìí ni kínní òun làwa wa ń ba yín gbé jáde alhamdulillah àwọn èèyàn gbọ́ yí ọ̀pọ̀ èèyàn ló gbọ́ yé so èèyàn díẹ̀ ló ń bínú ọ̀pọ̀ èèyàn ló gbọ́ yé èèyàn díẹ̀ ló ń bínú so but wọ́n bínú torí pé kì í ṣe òótọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn bí kì í bá ṣe pé ṣé wọ́n ló wá ń sọ. Allahu akbar. Kì í ṣe òótọ́ ọ̀rọ̀ yẹn gan-an níbi wọn mú. Òótọ́ ọ̀rọ̀ yẹn èmi wá gbé wọn kọ lu àlẹ́ haku. Allahu akbar. Ta ló ń jẹ́ haku? Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo gbé wọn kọ lọ́hùn nù ni. Mo gbé wọn kọ lu. So wọ́n ń bínú àgbò. Wọ́n lọ dìgbò lu eegun. Allahu akbar. Ó dá bísà mẹ́sàlù lẹ́yìn òní. Tọ́rọ́ lọ́hùn yìí ṣe eegun. Àmọ́ wọ́n bínú kẹ̀kẹ́ wọ́n lọ kọ lu rélùwé. So níbo ni wọ́n dúró sí? Òsibí ni wọ́n dúró sí. Àwọn nǹkan tí mò ń sọ. Alhamdulillah ti gbogbo èèyàn tí tọ́pọ̀ èèyàn tó ń gbọ́ táwọn náà wá bẹ̀rẹ̀ sí ṣe research àwọn onílàákẹ́ onímọ̀ nù ni irú àwọn èèyàn ni alukurani ń bá sọ̀rọ̀ ìmọ̀ ló pilẹ̀ islam ìmọ̀ sí ni islam dúró lé lórí kò sí nǹkan tó sọ wá di èrò ẹ̀yìn báyìí láti gbà tí dáúlà àmàwíyà ti bẹ̀rẹ̀ tá ti bẹ̀rẹ̀ nizomul madrasa tábẹ́ olè dáúlà táyà pé ètò àwọn ilé ẹ̀kọ́ tó á bẹ̀rẹ̀ sí pé ìjọba ló ń tẹ̀lé ìjọ náà ni absolutism ni wọ́n ti gbé kalẹ̀ absolutism máa tako lágbájá ó gbọ́dọ̀ tako ìjọba o gbọdọ tako afa ajọba o gbọdọ tako awọn tijọba ba recommend yi pe awọn afa ohun niyi le ta pe iwe o si pẹlu awọn sahabi pẹlu anabi àìmọye nkan mi ta anabi o sọ wọn bi anabi ni pe ṣọlọ ọrùn ẹ leléyìí ni ṣẹ wáyé leléyìí àbí kì í ṣe wáyé ta anabi ba ti ni wá àyíkọ́ o òun lòun rò bẹ́ẹ̀ ni kò lè lọ. Òun yìí ò lè lọ. Yí padà. So irú ẹ̀ ni ìgbà tí wọ́n fẹ́ jagun Badr tí wọ́n lọ dúró sórí òkè làwọn sàábí bá sọ fún yín pé ṣébi ta dúró ìṣọ́lọ̀ ló ní ká dúró bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ ọ̀jọ̀ba yẹ pé bẹ́ẹ̀ ọlọ́run kọ́ ìsàlẹ̀ ń bi tójò bárọ̀ tó do tí omi ó máa sọ̀kalẹ̀ lọ́ọ̀bẹ̀ tó wà nínú àbáàrú Badr ibẹ̀ ni a lọ dí kànga káwa ti wà ń di kànga nìkalẹ̀ so táwọn tó ń bá dé ọ̀yẹ́yẹ́
tori nu Ramadan ni oyeyen orun ni te bi o ngbe ti o ma gbe won ka ma ti wa ndi omi so ka ti di pada ka ti di kale la nabi na ba fi gba fun lo fi so kale sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam leyin na ninu ogun ahzab ghazwatul ahzab ghazwatul khandaq ti won ogun koto ti won gbe koto lo randi Salman al-Farisi lo mun la kai ni wa pe wa nabi al-harbu khuda'atun ogun ete ni o ma ta se e ja gbe koto randi ka wa nanu koto ni ta ma sha ya gbangba sita ta ba nta ofa ta ba nbere ba o ma koja lo lori wa ini la nabi na fi gba fun won sallallahu alaihi wasallam ni won fi gbe koto randi so anabi o so pe se be mi la nabi en tin ba wi on le gbodo tele so ko si la kai fun yin so lati gba yen ni won ti de gbogbo la kai muslimi sinu agolo so ogleka babul ijtihad tamaman apejuwe mi ti ma tun mu wa bai'atur ridwan ta nabi nlo maka sallallahu alaihi wasallam le odun ya nlo maka ta won keferi lo da won lona ni udebia ta nabi wa sallallahu alaihi wasallam ta wa ba nabi ti won ran suheli wa ton wa ka en ta won oni kan ma ko kale ade won awon ri bismika allahumma ina awon kataba to anabi ali wa nu won atawon mi nani awon wa ko bismillahir rahmanir rahim ani ma hada bismillahir rahman la la arifu hada بل اكتب باسمك اللهم هذا صحيح هذا ما اعرف الي امومه انا بسم الله الرحمن الرحيم امومه انا بني اقاري اكو يتوين صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اوتوني هذا ما تصالح عليه محمد بن عبد الله وسهيل la to ba ko muhammad hada ma tasala alayhi muhammad rasulullah ani kile nje me la shahidtu annaka rasulullah ma uqatiluk allah akbar bal iktub min ma tasala alayhi muhammad bin abdullah nti mo ma sinu ni ama muhammad rasulullah ama ba isi muhammad rasulullah ama wa ja ani ja sallallahu alaihi wasallam anabi ni e pare e kon to win ni se bi baba mi to bi mi looto sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam an yarji muhammad wa qaumuhu hadha al'am wa nakifu an al-qital was-suyuf fi aghmadiha lodun yi bo se lo fe wo maka o ni wo maka o iwa ta won jo re te nbo e pada e ni wole a si ni ja la won odun lodun meta koni si ja ki gbogbo ida ko ma gbenu ako re fi al-aam al-qabil nakhruju min makkah lakum wa tuqimu biha thalathan taba do nto ba da fa wole eh a pale mo fun a jade fun yin e lojo meta nu maka be tun kan gara yin ke ma pada anabi ni o ti da oya e fowo si sallallahu alaihi wasallam anabi wa gba a
àyàbí wa ni ọ́yá ẹ̀kẹ́ ẹrù kí kálukú kó ẹrù ẹ̀ ẹ̀ palẹ̀ mọ́ ṣe rí ẹyin aṣọ ìhẹ̀rámì tẹ ti gbé tó ti wà lọ́rùn yìí ni ẹ̀ túralẹ̀ kí kálukú ká padà gbogbo àwọn sábìn gbogbo wọn ni wọ́n yarí. Ebi ta de ka wa pada fawon wo gbogbo won yari gbogbo kaluku na o musalama kanu ya wa nabi sallallahu alaihi wasallam ba tori ta nabi banu je pe ah gbogbo won fe gbo to won ya si kini mo kaluku sa fe won kan on lo so fa nabi pe iwo farinti e ko si peran ko tura le ko gbo na madina kawa wo ta lo fe seku ti o ni se ti o ni se are bi se ri pe oro to ro oro to da ni iya yi wi la nabi ba fari daba bi gbogbo won ti ri pe o fari kaluku na bere si bi won ti pada nu Allah Rasulullah sallallahu alaihi wasallam. So sebi ki se wa yi. Ba nabi ti nbo nu ni. Babu Bakri ti gba lowo enu ni. Bi Umar ti gba lowo enu ni. Allah Rasulullah. Bi Usman ti gba lowo re. Allah anhum ajma'in. Bali na ti gba lowo enu ni. Mo wa ni chapter kan lade. Gbara ta nabi ku. Allahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Ilofa emi ni alusunna. Iwa ni Shia. Ikeni kan mo nso gbogbo gba ni ma nso tepetepe. I ma wonu oro mi pe politics ni. Politics on la wa on la treaty ni pe gbarata nabi ku se sallallahu alaihi wasallam hadith ta mu ninu musnad imam hanbal ta pe raziyatul khamis ta nabi ni halumu aktub lakum kitaban lan tadillu ba'di ẹjẹm fún yín ẹ wá ẹ lọ mú tàdáwà àti kálàm kẹkọ kẹkọ tíra kan fún yín lẹ́ntẹ́dí lu báàdì tẹ́ ní sọnù lẹ́yìn mi láì fábìdì lórí ẹ kí Umar sọ pé kàfá hasbuna al-Qur'an tó di fàǹfà láàrin àwọn sàábì táwọn tó gbogbo wọn tí wọn wà ń bẹ yàtọ sábú bakri tí ò sí ń bẹ ń jóná tí gbogbo wọn tán lọ tán pín sí méjì táwọn kan ni ẹ fà nẹbì ní kíní kó kọ kíní inú musnad imam hanbal ló àbíbọ láti kà á àwọn kan ní ẹ fún ní tàdá àti kálàmù àti kíní kó kọ tíra àkọkọ fún wa àyìn tó fẹ kọ àwọn kan tẹlé Umar yìí pé akin ló tún fẹ kọ mọ ẹ rí pé ó ti wà nù wájà ni pé ànábì fi wájà yìí pé kò wájà yẹn màá náà pé sẹ́rí pé kò náà máa nísìn haríta ànábì fa rí pé al-ghalat kẹsàrátù al-ghalat àti mọ̀nàza kò súnmọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn tànábì fi sọ ẹ dìde kúrò wájú mi pátápátá kúmùánì ẹ kúrò wájú mi tànábì fi wọ́n lẹ̀ tó fi padà wá kú lẹ́yìn alamisi mi ò bá láyé. So àwọn tí wọ́n pàdé ń sẹ̀kífà tànábì ò tí ì wọlẹ̀ ok àwọn kálukú istihad wọn ni wọ́n ṣe Abubakar jẹ khalifa maṣi Abubakar wa fèsì nkan mẹ́ta ó fèsì àwọn ridda ashabu ridda ó fèsì àwọn mẹ́ni ó zakat
o fe se awon mutanabiun awon ti won pera awon la nabi ko sa nabi ti ku tan eh emi na nabi ni mi Allahu akbar na emi na nabi ni ah kilo mu ati o le temi na o le so awon meteta ni Saidna Abubakar fe si won lo koju akoko problem enu ni akoko fitina tu to koko bere leyan anabi nun sallallahu alaihi wasallam. Okay, fitina ni bere ibita ba chapter akoko de nun. Naam. Awon kan tori osu meta ta Abubakar koko lo ya Fatima ogba osu meta na lo na si lo leyan anabi sallallahu alaihi wasallam ko gba ta Abubakar o tun fi lo ba pe se ki n dide lori agba yi idoko fun o le ma nbe ti won ba ni kureshi ni enu kureshi se wa la koko to wa kan so fitina yen wa nle en wa ti Fatima gba oko re na o le gba en gba ti Fatima ku ni Saidna Ali se be ati e aya ba lo nu cherai mhm Allah ana an-nas ummatan wahida mhm فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم أسرى بن إسحاق محمد بن إسحاق أكوكو أمان توكوكو قصيرا نوني تاريخ سو غزوات مغازي ريشي a si riri waaye to wa lori oro Zainaba Bunja bintu Jahash ta si pe ati ru pe tani Muhammad bin Ishaq abi ayakallah so awon ton discuss itan akoko lohun ni ta ba lo wo awon riwayati in bi ton ti koko bere si daru ojo bi anabi ni won daru sallallahu alaihi wasallam enu pada ko pe ege sori pe 12 rabiul awal ni allahu akbar orisirisi riwaya lo wa ojo wo ni won bi date wo ni eyun ni ki se pe mi mo sese so koda gogo orientalist gogo kini gogo won ni won ma ti won ka npa kini yi ta wa na wa di lesson Christiani tawon kan so pe 25 December ni tawon kan so pe 7 October ni tawon kan so pe 6 January ni alai hal agba yi pe afenu ko senu kan pe okay ege yoku danu danu ama ke mo yi pe ki se yi pe
ben eyi ta n dimu yen nikan so ni tori elomi o tun de yo so pe o ri nu tira kan won abi anabi ni rabiul awwal 12 abi rabiul sani ni won ni abi rabiul awwal 12 tun ri ama ka ma ge won kale ka pin won ka de koto sare won ka de pin ni gbogbo awon kan ta mu wa ba mu ben mo kan fe mu wa e pe anabi muhammad wulida yawm al ithnin athani ashar rabiul awwal am al fil al muwafiq obosi o se dede 29 august 570 umsumia wa 70 miladi wa yi si wa ba ninu garu hira fi yawm 25 aw 27 aw 29 min shahr ramadan sallallahu alaihi wasallam muwafiq 17 15 17 19 19 January 23 years o be awon keferi lori o o se kini kan o jagun keferi a tun ma wa fi korin a ma wa se faari lori sura ti o da Allahu akbar bi eni pe gbogbo keferi maka gbogbo keferi to ani hijaz la nabi patan ta ma wa shiro gbogbo awon ti anabi pa ta ma si pe boya isiro bi 200,000 bi million ti eni won gbogbo awon to ku sogun wa qad balaga adadu shuhada'i almuslimina fi jami'i al-ghazawat o gbogun ta nabi ja loju aye e to fi ku awon muslimi to ku melo ni wa 83 muslimi la awon to ku gbogbo ogun to ja patapata la to kedele بينما كان عدد جميع قتل المشركين في المعاري قتل المشركين gbogbo awon keferi tan ku sogun te gbogbo ogun tan nabi ja 203 mushrikan 203 pere Allah akbar 203 pere okay se nisin a maye ta wa ti pa Allahu akbar bismil jihad ta so pe pa di kini lawon emi ti o se a maye oku to nku lojo ojumo leni laarin ya ninu yaman to je muslimi si muslimi npe mi lalu sunna mi o fe ri shia àìmọye ọmọ mùsùlùmí tó kú sínú ogun afghanistan tamẹ́ríkà kó lọ tó kó ọmọ ogun lọ́bẹ̀ ẹ máa pa wọ́n àìmọye ọmọ mùsùlùmí nìsín tó kú sínú ní syria látọwọ́ icc àtọwọ́ kìíní torí pé shia kan ló wà lókè a sì fẹ́ ó sí ń bẹ̀ sunni la fẹ́ kó wà ń bẹ̀ àìmọye ọmọ mùsùlùmí tó kú sí libya táwa kan tá ń lọ kó nǹkan ìjà fáwọn kan pé ó yá ìjọba tá ń bẹ̀rẹ̀ lórí kúrò ẹ dànù torí pé ó bú wa àbí kò sí lójú ọ̀nà kò pẹ̀lú wa sọ̀tọ́ yá sí pé ẹ sọ ìlú mùsùlùmí ìlú òní mùsùlùmí lé ní tó ní fọkànbalẹ̀
aye muslimi melo lo wa leni to ni fokan bale ti o si jambe ti o si daluru nbe ti o si daru dapo nbe ti o si pipa emi ye omi yan lo dojuma lori kini lori pe eleyi shia eleyi sunni eleyi ni anabi sallallahu alaihi wasallam endoto jagun badari awon ara medina won mu won lo ba won yehudi kan tan jore won pe an logun badara won ke feri nbo ya e wa ran wa lowo e wa nu e wa nu omo ogun anabi ta anabi wa ni anabi wa duro wa pe awon wo lawon eleyi awon lawon re wa ton je ni ni won fe ba won fe pelu wa jagun ni anabi ni se won gba islam won ti gba islam ni won ni won gba islam anabi ni e da won pada Allahu akbar e ma se istinsor lori keferi si keferi e ma wa iran lowo lodo keferi lori keferi e ma ta nabi so be ni seyen lo a seto fun wa keferi ni e o ta nabi fe baja o ni e da won eleyi pada se won ti gba islam won ni won gba islam wa ran lo lo e je ki won ma lo eyun la wa n lo wa ran lowo lodo keferi lori musulumi Allahu akbar Allah me ba wa la ba bi won ti ri awon to n jo lori won na ni won tokan je lori won democracy o ba la ba lori lara mu en to ye won na dictatorship njo ti itan iraki si ti nbe ti islam ti wo be abi even ki islam to wo be ko si eni to kogun wa to wo be to jade la lafia Allahu akbar ko si si olori tan fun won njo ti islam ti wo be ti sayyidina ali ti wahala ti sele takimu ti de gbogbo awon ti won wo be bi kan pa won eni to ba ti se pa kini ko lori ni ko si mu ko se pa abara tori Hajjaj bin Yusuf al-Saqafi ta pe dawola ma wi ya lo ran lo be o de be bayi de o tu ba to ko se fun ni pe mi se nwo yin inni la ra'aytu ru'usan qad aina'at wa hana kitafuha wa inni la sahibuha murawon ori kan to ti pon bi ogede asko ki kare to emi ni si so awon ori na kale Allahu akbar bo ti nse fun won nu ni ni gbogba lojojumo so mi an ba ri ru Saddam Hussein to a jo lori ni Iraki to wa n se won sakasaka bi won ti rinu ni nile Iraki mo gbo otuba enikan Abdulhamid Kishki rahimahullah to wa so roba ni ahlul iraq ahlun nifaq أهل العراق أهل الشقاق الله انو awon otubare ni ki se oro bi ti se winu ni yani man qatala al-Husayn ahlul iraq
من قتل هذا أهل العراق من قتل هذا أهل العراق أهل العراق أهل النفاق الله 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 رحمه الله بيتيوي نوني طبيعة إلونيني سوبيان تيري نوني so ta ba riru Saddam Hussein to ba je olori won in to ye won ni kama takunu yuwalla alaykum bebe tiri la yan olori fun yin ile bikan wa npe ni Persian Gulf bi won ti mo ni gbogbo aye njo ta wa ni ngba ta wa ni school primary school ti won ko wa ni geography Persian Gulf ni won pe ki se Arabian Gulf Khalijul Farisi ni won pe primary school la wa ti meyun ni epo lo wa wa nbe epo crude oil on lo wa nu le ni odo ni lo si la gulf yen lo la Iraq ati Iran won ju don pin but won yi pe ni Arabian Gulf so gbogbo la radide won ni ko ni je Persian Gulf mo ko ma je Arabian Gulf tori pe Kuwait pinu e Gulf yen o pa Kuwait na pa la nbe Bahrain na pa la nbe lo fa ija Iraq ati Iran won ja fodun mewa adun mewa yen gbogbo larabawa won duro seyin Saddam Hussein to don ja fun course Arab chama pe course Islam ko ma hayyakallah la yafta alay won ja fun course Arab so won fi se leader dey wo ya koju ara yin so tori kini ohun yen one Arab ni two Sunni ni elekeji lawon tohun awon yun ni Persian ni won e se Arab e nbe se ni won won ja lodun mewa no victor no vanquish but emin lo si emin lo si I emin to lo si a le so nka e emi awon wo ni muslimin gbogbo won ta nabi si so fun wa ta nka nu hadis ni pe idha tawajaha al musliman bi sayfihima fa kilahuma min ahli an-nar ta pe sunna nabi la ntele se oro ta nabi so ni ko lo ye ka dimu o ye ka kokko gbe da koju ara wa muslim meji ogbodo gbe iban koju ara won ida koju ara won bere ja oh na won wa ja odun mewa ni gbogbo nkan ni won fun Saddam Hussein ni owo won da owo jo fun ni won se kini en pe won pe America ko ran lowo America ran lowo se siri baba keta si George Bush to se kuro nbe ti Obama gba yi lecturer ni New York City University
to si ja si pe theology Christianity lo nko won nbe o ti so ninu iwe e kan ri bo pe aneb mohammed pe opuro ni lenu ti e pe kini ninu awon ti won taku anebi ti won si nbu anebi awon ni so George Bush wo mo re la wa lo pe wa oya awon lo Rumsfeld ni jona ohun ni won gbe chemical weapon ran si Saddam pe lo lo fun ni chemical weapon o se won saka saka lo to o lo chemical weapon ni aimoya awon Iran ni won pa tan ba ti fe ategun yen senu bayi won ku lo ni swa won ma ku ni chemical weapon yen o tun wa lo fa won Shia ninu ile Iraq gan o pa won lo ha so America se ni policy kan on pe en collateral collateral na ma n pe ilu ton ba fe lo baja wa wa wo inbo lawon eyan bi tawon ba jalu won inbo ni won le sagba so ibi tan ba fe sagba yen ibe ni won kokolo attack kan ba le ma ri bi sa lo gogo awon yi ti won se yen collateral ni won pe asoro pe ba se da Afghanistan pe ideology America capitalism ideology USSR socialism ti won ja si Bahru Qazwin on la America se help awon kini ta wa sunni ta wa ko omo ogun ta n do mo ogun fa awon Pakistan awon Afghanistan pe o ya I love faith awon kini lori pe ka ideology socialism le pare tan ja in proxy for America awa kwa awon mo lo America train won awon ni Osama bin Laden awon ni gba awon lawo ha won ti train won won si ti ri pe awon eleyi won lagbara awon ti ko won won ti ni kini mo ni emi la kokko e ninu Nigeria emi la kokko en to kokko tako wi pe September 11 ki se se muslimi kan hakika but what world order ta America ni awon ti pre-plan so many things ahead so hala tem fizia to ban debe won ma execute dear dear so trade center to ani Oklahoma McGill leni to bombu be but you want team Sheikh Abdulrahman kan lorun makfufu la fa afoju ni but afani ona lo ona ni o on lo sponsor trade center to ani Oklahoma iyan ti saju September 11 ọpẹ kí wọn tó padà wá mú McGill táwí McGill ìgbà tí wọn padà fún tí wọn padà dájọ fún wọn ṣe lethal injection ni wọn fún wọn so mọ bẹẹdì báyìí so wọn wá gun lábẹrẹ yẹn abẹrẹ yẹn máa pa lọ díẹ tí ó fi kú. Allahu Akbar. Afa da fa fa yen le. Wa ti won ti le so ti wa successful lori ibe yen. Won ti mo bawo la won se fe plan kini ta la won si fe fi kolorun. Ni won se plan in September 11 fun ra won ni won plan yen.
gbogbo ẹnu mo fi ń sọ gbogbo ẹnu mo láwọn ẹ̀dí tó yá sí pé even láti inú amẹ́ríkà gan-an láwọn ẹ̀dí àwọn tó máa ń pa aluminium irú aluminium nípa nǹkan irú aluminium tí wọ́n fi kọ́ àwọn ilé yẹn wọ́n gbà pé kò iná tí ó jo aluminium ni tí ó bẹ́ndì ẹ̀ àbí tí ó rí wọlẹ̀ kì í ṣe náà aeroplane kọjá yẹn because only ye Fahrenheit centigrade àbí kíni wọ́n máa ń kà ni tí ó jo kó tó lè bẹ́ndì kì í ṣe náà irú ẹ̀ wọ́n ti parí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni. So gbogbo kini ni drama ni gbogbo ẹ wọn ti ri nkan mọnu ilẹ yẹn lara foundation trade center yẹn to ye pe bombu ni ohun loje o wale nkan ṣe n ge kini kan lori titẹ ti o wa ri ko le ri àmọ́ nǹkan tó wá ń ṣe wá tó kàn báyọ̀ ń nu jẹ́ pẹ̀lú àwọn èèyàn wa ni pé ẹ wá ń dunnú pé ẹ àwa ni yes jorufin harry wọ́n ti máa rí kinní kan ẹ rí máa fi aburú ṣayọ̀ máa pèpè èèyàn láyà kó pe tí ò ṣe mọ́ra ẹ̀ ara ìsọ islam làwọn ẹ̀ náà bá ní ẹ̀yìn tó ṣẹlẹ̀ nísìnyí àwọn tí mo bi tó wá láì tí ìwádìí nígbà tí intelligent ti sọ fún ẹyí pé wọ́n máa irú nǹkan àtàkì máa wá kí n lò ó ṣiṣẹ́ tẹ̀lé sí rìpọ́ọ̀tù intelligence report wá bá president pé wọ́n máa àtàkì o tó sì máa ń pẹ̀ mí wàá kú mbẹ̀ kí lẹ́yẹ kó ṣe òṣìṣẹ́ lérí ẹ̀ kọ́ tètè prevent nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó má ṣẹlẹ̀ rárá but ìjẹ́ kó ṣẹlẹ̀ tán káà bọ́ tako aṣọ yìí pé a ti mọ àwọn tó ṣe afghanistan ni wọ́n wà a dẹ̀ ń lọ bẹ̀ à ń kó ìkan jà lọ à ń kọ́ ogun lọ torí pé axis evil mẹ́ta ló wà iraq iran north korea so wọ́n ti mọ̀ pé táwọn bá já lu iraq lálákọ́kọ́ táwọn bá sọ pé iraq ló ti wá iraq paala pẹlu iran paala pẹlu afghanistan so gbogbo àwọn èèyàn yẹn afghanistan ni wọn fẹ sá lọ ẹja ọkọ lọ afghanistan ká ba bẹjẹ collateral so wọn wá lọ afghanistan wọ́n ti sọ fún wa pé axis evil mẹ́ta so iran wà nbẹ iraq wà nbẹ north korea so automatically wọ́n ń bọ̀ tán bá ti kúrò l'afghanistan iraq ló kàn tán bá ti kúrò ní iraq iran ló kàn ní region yẹn mẹ́rin ti bẹ̀rẹ̀ nù ni tí wọ́n lọ afghanistan àwa náà lára wọn lọ́wọ́ aláwọn àwọn tá a kó lọ lánàá tí wọ́n ń jẹ́ mujahidu lánàá wọ́n ti di terrorist lénìí lọ́dọ̀ wọn so àfi ká mú wọn kúrò nílẹ̀ wọ́n ti fẹ́ lágbára táwọn bá fi wọ́n lẹ̀ ńbẹ́ yẹn wọ́n máa sọ báwo ni ọmọ tó lò lánàá tó ń jọmọ eré ọkàn jí bírí lénìí ó sì dọmọ bú so wọn lọ afghanistan wọn padà wá bọ sí iraq pé òun náà là ń rí lénìí ó wà nù nǹkan táwọn èèyàn fi bí mí tí mo fi ní pé ó yẹ ká ṣàlàyé kí ni ó ń jẹ shia kí ló ń jẹ alusunna àwọn shia tí amẹ́ríkà fún sadamu tó ń jẹ́ sunni ní kẹ́míkà kínní tó lò against wọn
àwọn náà wá sọ pé àwọn ṣíà yẹn àwọn ni àwọn làwọn defend ó yẹ káwọn defend yẹ ọkùnrin yìí kò dá kì í ṣe èèyàn gidi mọ́ ó ń produce chemical weapon ó ń produce ó fẹ́ ní nuclear power tó yá sí pé láti ṣe etí lámẹ́ni israel ti lọ bọ́ǹbù bẹ̀ tí o ti produce mọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí hun oríṣiríṣi kíni wọ́n lọ sí united nations láti sọ lílọ iraq di ẹ̀tọ́ wọ́n ṣe nuclear àwọn tó sì àwọn nuclear inspectors ìkánu wọn mo níwì ẹ̀ tó sọ wípé inú republican party náà ló wà òun ló ṣe é gbẹ̀yìn tó ní pé kò sí nǹkan kan ń bẹ̀ àwọn táwọn lọ ṣe inspection gbẹ̀yìn ni táwọn sì fi kúrò ń bẹ̀ kò tiẹ̀ sí so Colin Powell tó wá lọ United Nations tó wá wípé kíní thesis tẹ́ ọmọ kan ṣe ní Britain tó fi sọ̀rọ̀ kíní kan òun ni wọ́n dúró lé lórí thesis ẹnìkan tó fẹ́ fi gba oyè ní university òun ni wọ́n dúró lé lórí ok wọ́n lọ Iraq ẹ mọ iye àwọn nǹkan ìjà àwọn òǹkú dànàwáwíyà tí wọ́n jù sí Iraq tó yá sí pé ìmí tó bá ti ń bọ́lẹ̀ kó tó délẹ̀ lẹ̀ ó máa fọ́n báyìí gbogbo nǹkan tó bá lórí ìdúró ni ó mú balẹ̀ tí wọ́n yìn ìmí balẹ̀ síbòmí oyún obìnrin tó lóyún lọ nínú ìbíkúbi lóbí àwọn ọmọ kéékèèké wọ́n dàdàkudà wọ́n wà physically challenged. Allahu akbar. Obìnrin ìyá ní Iraq ó di aláìlọ́kọ ọmọ ó di aláìní bàbá nílẹ̀ ń pè obìnrin kò rọ́kọ mọ́ hari ní Iraq nísìnyí wọ́n ṣiṣẹ́ lófin wípé ẹ̀yin ọkùnrin tó o bá fẹ́ obìnrin mẹ́rin ìjọba ó ṣe ní ìjọba ó dìlì pẹ̀lú rẹ̀ nígbà tí wọ́n pọ̀ nílẹ̀ tí wọ́n rọ́kọ̀ sọkọ mọ́ so àṣeyún ni lórí kíni ìjáfarabalẹ̀ torí ọlọ́run lágbájá sunni ni lágbájá ṣíì ni lágbájá kíní kan ni ẹ wo ẹ̀mí mùsùlùmí tó ń tọwọ́ wa bọ́ lórí pé a lọ pé kẹfẹ́ a lọ pé ẹlẹ́sìn míì láti wá àwọn western sọ̀rọ̀ lọ́dọ̀ ẹlẹ́sìn míì lórí mùsùlùmí wa mẹ́rin bá wà ní mọ́sá bí kan tó lọ tó ń ṣe tiẹ̀ sì fi ilẹ̀ kí n tiẹ̀ ẹjọ́ tiẹ̀ pẹ̀lú ọlọ́run ni ọlọ́run ó pè ọ́ síbẹ̀ nígbà tí ó bá jẹ́ ń yà ni Allahu akbar àbí ọlọ́run rán sí àwọn nǹkan tí a ń sọ ni in tó á pilẹ̀ mo ní anẹ́bì ó lọ ọlọ́run ní kó ṣíwọ́ ọṣẹ́ abubakar igba òun náà lò ó lò lọ́dún mélòó ó lò lọ́dún mẹ́ta labubakar fi lò ọdún mẹ́tẹ̀ẹ̀ta tó lò ní iṣẹ́ tó ṣe ó ṣe jamul quran ó fèsì àwọn tán pera àwọn tán fẹ́ dẹ̀sìn rú tí wọ́n pera àwọn láàrin anẹ́bì àtàwọn tí wọ́n fara kàbẹ́ iná zakati wa salat àtàwọn alòrídà èyí ò ní náà fìtínà kan ni wàhálà kan ni
ama ape yun ni fitna ape wi pe hala ijtihad ni won se ijtihad ni mashi Abubakar se ijtihad Sayyidina Umar se ijtihad lodo ti ena Sayyidina Umar radiyallahu anhu pe keni amru bun lasidide laye re ni won fata masr aye Sayyidina Umar ni won fata fa ile faris ilẹ̀ bàkí ilẹ̀ iraq fárísì àwọn pàṣíà ló ní iraq èdè wọn ní baghdad ìṣèdè lárúbá baghdad masjidini murakab masjidini baghdad òun ló di baghdad hayakumullah gẹ́gẹ́ bí saddam ṣe fẹ́ claim kuwait tí wọ́n dẹ̀ sí nígbà tó yá pé òun ló fún lówó wọ́n jagun tán ẹwà lẹ fẹ́ gbowó ẹyà lówó ni ẹ fẹ́ gbowó yín padà gbowó padà ìwọ kuwait tó yá sí wípé tẹ̀sígìrú kútù ni wọ́n ìlú kan jẹ́ kútù nínú kuwait nínú iraq ẹja làwọn ará abẹ máa ń pa Kut, Medina to Kut. So Tesigiru re, oni Kuwait. Ipe Kutu kekere. Tori pe awon British ni won se be ni passage lati koja nigba ti won fe lo Iraq. Ti won fe colonize ibe. Won so be di passage. Awon ni won create Kuwait. So no le Iraq ni tele. So lo awe ka atowo to ni ati wo ile gan tani se bo lo ni en si gba pada bo re so ohun ni won o si gba signal lo da America me ni go on mo gba lo we gba larba o lo ran larba so fun yin pe ma lo o ma se kini wa wo won pe eyin ma to ga yin agba ti so pe ko go on leyin ma so pe ko ma go on Global override. Override. America, in America, they see no need. Don't have to attack it. Africa will liberate Kuwait. On the first Gulf War. That lucky one, you pay. Our only Sunni, that lucky one, you pay. And Lotus Sunni. I'm not the first Lagbaraji. Eto fi alagbara to tun agba gama wa yindi kobo won pa won gba joba lowe won wo iraq inu wa ndun so awala create al qaeda awala tun fi bani create isis egbo left alaykum allah ibi ti saddam wa musallasul musallasatul sunni sunni triangle ohun ni bi ti saddam wa awon ilu to nje lu sunni ti sunni se tori shia lo po ni iraq awon America ti so pe ija shia la won gbe sunni saddam to nje oyan won je so an lati gbeja shia gege bi awon kan ninu nigeria bi na tan je lesson christianity ti won se muslimi biru fani kayode biru awon mi ti won ma yato kin ni je shia kin ni je sunna kin ti e pelu shia pelu sunna tan ba ma awon shia to wa ni kaduna ti jowa ba se won sakasaka kin ti e lati wa mu yun ni pe e wo joba o tun ti mu awon shia o se ikini wo ma ti je shia ami fayode ke lo mo to nje shia paper kun lori sirisi be to nko atiku ori sirisi shia me kini kan kin ta re leyi pelu shia in America se ipe awon fe gbeja shia ni ti won fi lo attack Saddam
tí wọ́n fi gbàjọba lọ́rẹ̀ wọ́n á gbéjọba fún ṣíà àwọn ọmọ ogun tí àwọn militia àwọn militanti tí Saddam ti kó kalẹ̀ wípé yóò di gorilla war tí wọ́n bá fi gbàjọba lọ́rùn tí amẹ́ríkà bá fi wọlé amẹ́ríkà ò ní rí díjoko kó di gorilla war gbogbo àwọn èèyàn ni wọ́n wá dìde ni wọ́n wá di ISIS. Allah yafta alayk. Allahu akbar. Adamu Allahu ayatakum. Allahu akbar. Ayyarakum. Awọn to di ISIS inu ni. So won wa wa awọn ti o se be fun won kaakiri aye. Awọn ti o pay allegiance si won. So lati ma da ye rukiri. Chapter 1A. La pari yen. Chapter 1B. La yè se sotan yi. Insha Allah, to ba di lola. Allah. A ma konti. Yori awan fa awa ti wan wala ti lorin. Awan pa awa ti wan wala ti lorin. Awan pa awa ti wala ti lorin. Awan ni... wọ́n wá wọ́n láwọn ọmọ àwọn agbọ́tọ̀ sí rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àtàdéhùn tí wọ́n fún mi. Gẹ́gẹ́ bí wọ́n ti máa ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà wọ́n wá gbọ́tọ̀ sí rí. Tí n bá sì wà ń lọrin wọ́n a máa jókòó sí wọ́n a máa wá sí. Tí àwọn bàbá wa nínú bá dé wà ń lọrin àwọn bàbá wa mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n a máa jókòó ti àwọn wọ́n a sì mọ tẹ̀lé àwọn káàkiri. Àfa àgbà sí ni wọn àwọn aṣáájú wa ni wọn. Àbá àgbà ńláńlá ni wọn aṣáájú wa gidi ni wọn. Wọ́n yìí sì ṣe kékeré àfa. Wàláyì wọ́n yìí ṣe kékeré àfa. Professor ni wọn. Professor níbi ọ̀rọ̀ mímọ̀ ẹ̀sìn ni wọn. Níbi ọ̀rọ̀ mímọ̀. Àtẹ̀dẹ̀ àtẹ̀sìn. Professor ni gbogbo wọn. Professor ni wọn. Professor ni wọn. Kó bá wa kó fún wa ńláda yìí. Ńláda wíwá tí wọ́n wá láti lọ́rin yìí. Wọ́n sì apẹ́ díẹ̀ ká tó kúrò. Wọ́n ní apẹ́ díẹ̀ ká tó máa bọ̀ wá jókòó níhìn. Ká tó wá jókòó bí torí ńgbà tí wọ́n dé. Èmi ò ní lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n dé àwọn bàbá wo ní lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ káwọn mọ̀ṣẹ́ mọ́lẹ̀ àbá wọn làwọn fi wọlé. Ló fi já sí pé a tún sọ àwọn ọ̀rọ̀ míì tá a tún sọ. Làwọn tún fi sọ àwọn ọ̀rọ̀míì táwọn tún sọ láàrin ara wọn. Ká tó wá lè wá. Ká tó máa wá bọ̀ wọ́n mọ́ṣáláṣí. Gbogbo òdìdé wọn náà kọ́lọ́wọ́n bá kọ́ bá fi san wọ́n lẹ́sàn-án. Ọlọ́run ìjókòó wọn kọlọ́hún kó ẹnu àyà tá a kà. Wọ́n ní ẹnu àyà tá a kà ń náà. Tí wọ́n gbọ́. Tẹ́ ẹ gbọ́. Alkọ́rí wọlmùsítẹ́mí yẹ̀sítẹ́ríkẹ́ ni fìlà ájìr. Ájìjọpínládà rẹ ni. A ní ájọpínládà ẹni tó kà á àtàwọn tá a gbọ́ ájọpínládà ni. Kọlọ́hún má dùn wọn ládà ẹ. Kọlọ́hún má dùn yín ládà ẹ. Ọlá ìyá Nẹ́bà Mahámà. Ọlá Alukur'an. Àwọn máa lọ lọ́rin tí wọ́n. Àwọn máa lọ lọ́rin nísìnyí. Kọ́lọ́hún kó bá wa fi ìṣọ́. Ọlọ́hún bá wa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wọn dáadáa. Kó ṣọ́ léde wọn. Kó ṣọ́ àwọn náà délé. Kó ṣọ́ àwa tí wọ́n fi kalẹ̀ sílé Èkó nígbà yìí náà. Ìṣọ́ ẹ̀ kó má kà á kúrò lórí wa láíláí. Kọ́ má ka ìṣọ́ ẹ̀ kúrò lórí wa láíláí. Ọlọ́run má ka ìṣọ́ rẹ̀ kúrò lára wọn láíláí. Ọlá ìyá Nẹ́bà Mahámà. Ọlá ayatul kursi. Ọlá ayatul kursi kọ̀ọ̀kan.